Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé, àṣeyín lọ́ba fún àánú ńlá ńlá tí a rí gbà ọ́. Ẹ tún jẹ́ ká rí ọjọ́rú mìíràn nínú oṣù kẹrin. Àṣeyín lọ́ba ọlọ́run aláàánú, nítorí ní gbogbo orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá ní oríire, ìbùkún, ìgbéga, ìtẹ̀síwájú, ìlọsíwájú, ìṣerere, ayọ̀ yóò ti rú fún wa, àti olùrànlọ́wọ́ àyànmọ́ tí yóò fi ẹ̀rín sí wa lẹ́nu ní ẹ̀yin yóò rán sí wa nínú oṣù kẹrin yìí láti orúgun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọ̀tá ògbọ́lé ni yóò ṣe ayé àtọkàn wa ní ire, torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́rú ọjọ́ kẹrìnlélógún oṣù kẹrin. Èní ọjọ́rú ọjọ́ kẹrìnlélógún oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé alàgbà ẹ jẹ́ àpẹẹrẹ rere. A mú àkọ́sórí wa nínú ìwé Títù orí ìkejì ẹsẹ̀ ìkeje. Ìwé Títù orí ìkejì ẹsẹ̀ ìkeje ni a ti mú àkọ́sórí wa. Nínú ohun gbogbo máa fi ara rẹ hàn ní àpẹẹrẹ iṣẹ́ rere. Nínú ẹ̀kọ́ máa fi àìṣèbàjẹ́ hàn ìwà àgbà. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Títù bákan náà orí ìkíní títí dé orí ìkejì ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹjọ. Ìwé Títù orí ìkejì ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹjọ tí ó kà báyìí pé ìwọ máa sọ̀rọ̀ ohun tí ó yẹ sí ẹ̀kọ́ tí ó yè kooro, kí àwọn àgbà ọkùnrin jẹ́ ẹni ìwọ̀ntúnwọ̀nsì, ẹni ọ̀wọ̀, aláìrékọjá, ẹni tí ó yè kooro ní ìgbàgbọ́, ní ìfẹ́, ní sùúrù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn àgbà obìnrin jẹ́ ẹni ọ̀wọ̀ ní ìwà, kí wọ́n má ṣe jẹ́ asọ̀rọ̀ ẹni lẹ́yìn o tàbí òmùtí, bí kò ṣe olùkọ́ni ní ohun rere, kí wọn kí ó lè tọ́ àwọn ọ̀dọ́mọbìnrin láti fẹ́ràn àwọn ọkọ wọn, láti fẹ́ràn àwọn ọmọ wọn, láti jẹ́ aláìrékọjá, mímọ́, òṣìṣẹ́ nílé, ẹni rere, àwọn tí ń tẹríba fún àwọn ọkọ wọn, kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó má ṣe di ìsọ̀rọ̀ òdì sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí a gba àwọn ọ̀dọ́mọkùnrin ní ìyànjú láti jẹ́ aláìrékọjá nínú ohun gbogbo. Máa fi ara rẹ hàn ní àpẹẹrẹ iṣẹ́ rere. Nínú ẹ̀kọ́ máa fi àìṣèbàjẹ́ hàn ìwà àgbà. Ọ̀rọ̀ tí ó yè kooro tí a kò lè dá lẹ́bi, kí ojú kí ó ti ẹni tí ó ń sòdì ní àìní ohun búburú kan láti wí sí wa. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lẹ́ni ọjọ́rú. Bíbélì kíkà wa fún tòní sọ pé kí àwọn alàgbà hùwà tó tọ́ láti fi hàn àwọn kékeré bó ṣe yẹ láti hùwà. Yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu, àwọn ìran yìí máa ń kẹ́kọ̀ọ́ sí i nípa àkíyèsí ṣíṣe. Yàtọ̀ sí gbígbọ́ àwọn ohun tí ò ń sọ, wọ́n lè rí àwọn nǹkan tí ò ń ṣe pẹ̀lú. Tí o bá fẹ́ kí wọ́n hùwà tó tọ́, jẹ́ kí wọ́n kọ́kọ́ rí ọ pé ò ń ṣe ohun tí ó tọ́, kí o sì ṣe é ní ìgbà gbogbo. Nígbà tí o parọ́ láti rí ojú rere fún ọmọ rẹ ní ilé ìwé, tí o wá yí padà láti sọ fún ọmọ rẹ pé ìwọ kò gbọdọ̀ purọ́ fún mi o, ó ń tan ara rẹ jẹ ni o. Bí wọ́n kì í sábà rí ọ kí o gbàdúrà tàbí ka bíbélì, o kò lè yí padà kí o wá ní kí wọ́n máa ka bíbélì wọn o tàbí kí wọ́n máa gbàdúrà. O gbọdọ̀ ní ìgboyà láti sọ fún àwọn kékeré bí Pọ́ọ̀lù àpọ́sítélì ti wí. Nǹkan wọ̀nyí ni ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi. Ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹsàn-án. Ẹsẹ̀ àkọ́sórí wa fún tòní sọ pé o gbọdọ̀ fi ara rẹ hàn ní àpẹẹrẹ iṣẹ́ rere. Ọ̀pọ̀ àwọn àgbà sábà máa ń sọ pé kí wọ́n bàa lè mú àwọn ọ̀dọ́, wọ́n ní láti múra bí ọ̀dọ́, kí wọ́n sì lo àwọn ìpèdè wọn. Ohun tí wọn ò mọ̀ ni pé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rìn, tí wọ́n ṣe bí wọ́n ti ń sọ̀rọ̀ bí wọn, tí wọ́n ń ṣe bí àwọn ọ̀dọ́, tí wọ́n ń sọ̀rọ̀ bí àwọn ọ̀dọ́,
wọ́n ń fi òǹtẹ̀ lu ìgbésí ayé wọn àti àwọn ìwà ìbàjẹ́ wọn náà kọ̀ọ̀kan ni. Wọn kò lè yí wọn padà bí èyí. Dípò èyí, wọ́n tún máa ń fún wọn ní ìbàjẹ́ wọn ní agbára sí ni. Wọ́n tún ń fi agbára wọ ìbàjẹ́ wọn ni. Nígbà tí àwọn àgbà bá ń ṣe báyìí, kàkà bẹ́ẹ̀, jẹ́ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọ̀dọ́ láti tẹ̀lé. Ní ọ̀pọ̀ ìgbà, àwọn ọ̀dọ́ máa ń mọ òtítọ́ o. Tí wọ́n bá ṣe ohun tí kò dára, wọ́n kàn ń retí kí àwọn alàgbà kan kí wọ́n bá wọn wí ni o. Nísinsìnyí, wá wo ìpòrúurú wọn nígbà tí wọ́n bá rí àwọn àgbà náà tí wọ́n ń ṣe ohun kan náà tí àwọn ọ̀dọ́ wọn ń ṣe. Wọ́n fẹ́ kí wọ́n bá wọn wí. Wọ́n fẹ́ kí wọ́n bá wọn wí. Ní ilẹ̀ Yorùbá, níbi tí èmi ti wá, a máa ń pe àwọn àgbàlagbà tó bá ń ṣe bí ọmọdé, a máa ń pè wọ́n ní àgbààyà, tí ó túmọ̀ sí ẹni tí kò ní ìtìjú. Ọlọ́run gbé ọkàn lé ẹ̀yin àgbà láti tọ́ àwọn ọmọdé lọ́nà tó yẹ fún wọn láti hùwà kí wọ́n lè ní ọlá, kí wọ́n sì ní ọ̀la tó dára. Ọlọ́run ń retí kí àwọn ọ̀dọ́ tẹríba fún àwọn alàgbà ní ìrẹ̀lẹ̀. Lákòótán, nínú ìwé Títù orí ìkejì ẹsẹ̀ ìkejì, ó wí pé kí àwọn àgbà ọkùnrin jẹ́ ẹni ìwọ̀ntúnwọ̀nsì, ẹni ọ̀wọ̀, aláìrékọjá, ẹni tó yè kooro ní ìgbàgbọ́, ní ìfẹ́, ní sùúrù gẹ́gẹ́ bí àgbà. Jẹ́ kí èyí jẹ́ àkọmọ̀nà rẹ. Má ṣe ya àgbààyà. Kókó ìṣe: rí i dájú pé ò ń hùwà ní ọ̀nà tí o fẹ́ kí àwọn ọmọ rẹ àti àwọn ọ̀dọ́ tó yí ọ ká kí ó máa hùwà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa jọ̀ọ́ má jẹ́ kí n ya àgbààyà. Olúwa jọ̀ọ́ fún mi lóore ọ̀fẹ́ láti tọ́ àwọn ọ̀dọ́ tí ó yí mi ká ní ọ̀nà tí ó dára, ní ọ̀nà tí Ọlọ́run fẹ́, ní ọ̀nà tí Ọlọ́run yọ́nú sí, ní ọ̀nà tí inú Ọlọ́run dùn sí. Má jẹ́ kí n ya àgbààyà o. Má jẹ́ kí n ṣì wọ́n darí. Má jẹ́ kí n darí àwọn ọ̀dọ́ tí ó yí mi ká lọ sí ọ̀run àpáàdì. Ṣàánú fún mi kí n jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọ̀dọ́ tó yí mi ká. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a ó máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin ó dàbọ̀.